àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún, ohun tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́ya ló ń ṣe. ọ̀rọ̀ tó gbé gbogbo wa dìde wá síbí lónìí kò ṣàjòjì ẹnì kankan torí ó bára lé ó dẹ̀ bára oko wa. bóyá àrùn kan ló wọ pẹ̀lẹ́ ọmọ. àmọ́ bóyá pè ní bóyá sàsí ni bóyá àfọwọ́fàdé ni kò sẹ́ni tó mọ̀. bí kú ṣe ń pọmọdé ló ń pa àgbàlagbà, ó ń pa obìnrin, ó ń pa ọkùnrin. Yorùbá dẹ̀ ní ikú tó ń pojú gbà ẹni òwe ló ń pa fún ni o. Òjó ló ti kú lánàá yìí, a ò mẹ́ni tí kú kàn. a ní rí kú ọ̀dọ́ mọ́ ńlẹ̀ yìí o. àṣẹ o. Elédùà ọba wa sọ jọjọ́ mi o. àṣẹ o. dínà síra. ká wúre ká ṣàṣẹ rọrùn púpọ̀, àmọ́ ká ṣiṣẹ́ tá a múre ṣẹ òun gangan nìṣòro. ẹ̀yin aráàlú òkú ríbidó a ti sùn wọra, ààrẹ èèyàn fojú jọ. àwọn olórí ò ṣe bí olórí mọ́, àwọn oníṣẹ̀ṣe ti gbàbọ̀dè. baálẹ̀ ìlú òṣòótọ́ mọ́ pẹ̀lú ìjẹkújẹ, àdánìkànjẹ, ìwà ẹnìkànjọpọ́n ti wọ̀ wá lẹ́wù bí aṣọ. àìbìkítà tẹnìkan bàjẹ́ ó kàn ní kò jẹ́ ká gbárùkù ti ọ̀rọ̀ ìlú yìí. kásìkì ara wa, jalè ara wa, gbọ́kọ lọ́kọ, gbàyàwó níyàwó, ká fi obìnrin olóbìnrin tolé torí owó ẹ̀jẹ̀. túbọ̀ sún sọ ọ́ láàrin ajẹnimọ̀ pẹ̀kọ̀rọ̀. tó o bá fẹ́ bú mi ṣe ni kò dákọ̀ mi kò jẹ́ kí gbogbo ayé mọ̀ pé èmi gangan ló ń bá wí. apá èkúté ilé rẹ̀ ò káwùsà, ibi yíbírí náà ló mọ̀, ó lè pa ju ariwo náà lọ. tí kì í bá ṣe àìfidèpé ni gbogbo wa wà ń bí à ń sọ̀rọ̀ lù, ìwọ jókòó bí ẹni wà lágbo, ó ń fi ọmọ kan mẹ́mu, ó ń fi kan jẹran, á yàn gà rẹ láyé. ara ní ń ta ọ́, ó ń já ọ lára jẹ ni torí gbogbo àyàwó rẹ̀. kí ló ń ṣẹ̀yìn méjì? ó kú o. kí ló ṣe yìí? ẹjọ́ Adigun.
roko tó lọ́dọ̀ ti rodò ó wá sùn kalẹ̀ sí bí ọ̀nà ha falala lẹ́nu. Àti Rọ́lá, kí lẹ ṣe mi? Àwa ń gbélé gbọ̀fà láìrè ogun bí. Èwo nípa lẹ́sẹ̀ mi látojú oorun. Ó yẹ kó tọ́jú oorun dojú ikú ni. Bẹ́ẹ̀ ni, torí àkókò bí ó sàn sí rádaràda. Kí n mọ́ lọ́kọ rárá láyé mi, ó sàn ju korofo ìwọ yìí lọ. Ká ní kí n ṣètò owó ni. Kí n fẹ́ ládì tí oníyàwó 6 gan-an, ó sàn ju wọ yìí lọ. Olórí ibú olùsì, oníranù, nà kalẹ̀. Sọ́kọ ni wọ̀ yìí. Sọ́kọ ni wọ̀ yìí. Olórí ibú olùsì. Èmi obìnrin gan mo ti jáde lọ, mo ti gbé gbágbọ́gbọ̀n lónìí. Olórí ibú. Ẹ̀rẹ́ ni ẹ̀sìn kò tún lè kẹ́ni ó fi yàrá lẹ̀ ó wá sán ọ̀dẹ̀. Lórí ibú ọkọ. Àlàbí ṣé ò rí mi ní àbí ẹnu ẹlẹ́pọ̀? Tí kí ni fi ṣe? Orí mi bàbá ẹ lówùúrọ̀ kùtù ò kí mi. Kó tó máa wò bọ̀m̀bọ̀m bí àgùntàn àbọ̀mù àlè ní ẹni. Ọmọ àlè ó sàn ju bàbá àlè lọ. Èyí ọmọ tí bàbá ò fẹ́ ni ọmọ àlè. Ọmọ àlè ò lágbára láti yan kádà rẹ̀. Ṣùgbọ́n kí ni ká ti sọ bàbá àlè? Bàbá tí ọmọ ò fẹ́ ni bàbá àlè. Bàbá mi, ẹ̀ ń dójú tì wá, ẹ ya ọ̀lẹ, ẹ̀yin lè jẹ́ ká kúṣẹ̀, ẹ bímọ kalẹ̀, tí ń rágó, ẹ̀yin kó lẹ́yẹ kẹ́ bí mi. Àdúrà mi lójoojúmọ́ bí kẹ́ kú kílẹ̀ tabá sí yín lọ́jà ojú pàfírí. Mo fọwọ́ kọ́ ọmọ mi o, wọ́n fi ọwọ́ kọ́ ọmọ tèmi o. Tó parọ́ mọ́ ni. Dáná tó parọ́ mọ́ ìsọ̀lẹ̀ ni. Ọ̀lẹ arápámọ́ ṣiṣẹ́, ìsọ̀lẹ̀. Ìlú ti di báṣubàṣu. Olóòótọ́ ìlú ní ìkàlù. Jìbìtì, gbájúẹ̀, káṣẹ́ṣó, káṣògùn owó làwọn aráàlú òkúribi tó fi ń lówó. Kò sẹ́ni tó ń ṣe òótọ́ bíi tiwa lówó mọ́. Tí ò bá wá lówó lọ́wọ́ ní ìlú òkúribido, bí ọ̀lẹ làárí, ọmọ akọni, ìyàwó akẹ́yìn sí ni. Ikú yá jẹ̀sìn. Kí àrùn, àjàkálẹ̀ àti kú òjijì tó pa mí. Kí ọmọ mi tó gé orí mi lọ fi ṣògùn owó. Ẹ jẹ́ n para mi sínú igbó yìí. Tí ẹnikẹ́ni kò ní rí mi. Tí àwọn ẹranko inú igbó á fi jẹ mí tẹ́ẹ̀gùn. Ó ń lọ. Ẹ̀gbọ́n mi, oṣù kejì rèé tọkọ yín ti ṣaláìsí. Ìrònú yín mọ̀ ń pọ̀ jù. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rù gbogbo nǹkan láyé, ẹ̀rù táwọn ọmọ yín yìí. Káyọ̀ tówó kúrò, òrùmọ́jú àná. Òtútù mú mi ni. N ò rẹ́ni so mọ́.
mo rẹ́ ní dìrọ̀ mọ́. Ìjà ó mọ́ jọ̀kùn mọ́ jẹ kò ló wọ́n bá ń jẹ lọ́rùn ni ó bá wọn jẹ. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ mọ̀ pé ọkọ yín tó ṣaláìsí ó sàn ju ọkọ mi tí ń bẹ láyé lọ. Bẹ́ẹ̀ ni kí n mọ́ tàn yín ká lọ́kọ mi ló ń gbàgbé ìmọ̀jọ rẹ̀. Oníranù ni, kò lọ́pọlọ, dàgìnìdàgìnì dọ̀rọ̀dọ̀rọ̀ ni, kò lówó, kò ní jọ̀gọ̀, kìkì asán. Ọkọ yín sàn o, sàn o. Adigun lulẹ̀, ó kú, báwo lè jẹ́? Báyìí sọ́kọ́ leléyìí o. Kódà, ó rú mi lójú. Ó ṣe mí ní kàyéfì. Kò gbá ibi kankan yé mi rárá. Orí mi. Kò jẹ́ pé orí mi o. Ó gbọ́ mi. Jẹ́ bẹ́ẹ̀. Mo rí yín. Mo gbọ́ yín. Ta ni yín? Ta ni mí? Olórúkọ púpọ̀ ni mí o. Àwọn kan á máa pè mí ní ọ̀nwú kàmù ike. Àwọn kan á máa pè mí ní Mutuwa Rigankowa. Àwọn kan á máa pè mí ní Kifo ṣe Kutunsha. Àwọn nínú ìlú Òkúrìbìdó yìí wọ́n máa pè mí ní ikú dẹ̀dẹ̀gbò. Wọ́n á tún máa kí mi, wọ́n máa pè mí ní ẹ̀bọ̀ra dúdú ọ̀họ̀ọ̀họ̀ tí gbogbo ara rẹ̀ ń dẹ́rù báyàn.
àmọ́ èmi ò kì í dẹ́rù bàyàn o. Ìwà kó wa ní ń já wọn láyà. Lóòótọ́ ni mo fẹ́ para mi, àmọ́ mi ò tí ì para mi. Kí ló dé tí mo yẹ wá ń fojú rí ikú? O ò tí ì kú o. Kódà ọjọ́ ikú rẹ ò tí ì pín rárá. Bó o bá fọkùn síra rẹ lọ́rùn, o kò fẹ́ ṣera ẹ léṣe lásán ni. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo rí pé ó rí mi o. Ẹni tó bá ti fẹ́ kú nìkan ló ní àǹfààní àti rí ikú. Deoti ọmọ láwùn mi, ọjọ́ ikú rẹ ò tí ì pé. Wo arákùnrin mi ò gbà ọ́ gbọ́. Kó bá yẹ pé wọ́n ní ikú tó ń pààyàn tí ń ṣekú pààyàn lóòótọ́, ó dàtà ní ikú kàn nínú ìlú wa yìí. Deoti, ìṣẹ́jú méje péré ló kù. Kò yá sáré tètè. Ìyá ìdògbé ní kúkọ o. Igi ló máa wọ́pọ̀ ìyá ìdògbé. Àwọn àgbàdo wa lọ́dún yìí wọ́n yọ bọ̀kọ̀ àbí wọ́n sì máa ń yọ tẹ́lẹ̀. Kélédù ó ṣàánú wa ni. Báwọn ènìyàn ṣe ń kú, bẹ́ẹ̀ lè rí oko ń kú pẹ̀lú. A tọ̀ àwọn oníṣẹ̀ṣe lọ. Bóyá wọ́n sì ẹ̀ bá wa bí àwọn alálẹ̀. La bá tún gbọ́ wípé ìlú gan ò lálálẹ̀ mọ́, wọ́n ti talẹ̀ alálẹ̀. Lọ́rọ̀ kan, báwọn èèyàn ṣe ń kú, bẹ́ẹ̀ lè rí oko ń kú, alálẹ̀ gan ti kú pẹ̀lú. Kódà ọpọlọ àwọn ọkùnrin míì nínú ìlú wa ti kú. Bí ìbá ṣe bẹ́ẹ̀, èwo ni ti Deoti ọkọ àtirọ́lá tó na ọnu sọ́ọ̀kan tí ń wò wá. Só fẹ́ mọ tẹ́tí gbọ́ ohun tá à ń sọ ni àbúkọ̀ fẹ́ mọ fojú yàwòrán wa. Bàbá Àlàbí, èmi lẹ ń dúró sí ń bẹ̀ òun tẹ̀ ń dúró tẹ̀ ń wò wá. Mò ń wò pé bóyá kẹ́ sú kúrò lábẹ́ igi yẹn ni. Torí pé kíkiri má bàa ṣe kìnnì. Tí pé wo lo gbẹ̀ngẹ̀ sí yàn yẹn àbí wo lélẹ́ dùà tó fún wa ní bòjì tàrí ibi sá sí ń bíbá. Ṣíọ̀ ìyá àdògbè já mọ́ lọ bá a bá pẹ́ lórí ẹ̀mí èsìkèsì àmọ́ ọba ní lórí rẹ̀. Ẹ̀rí kìíní ọ̀hún dáadáa. Ìyá àdògbè má tún mọ orí ra. Ó dá bá mi kéya mi rẹ o. O ọmọ gbá ọ ẹsẹ̀ wọn. Bàbá Àlàbí, kí ló tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ yẹn? Onírànù ni yín o, kí tẹ̀ ń yọjú wò mí bí tẹ̀ wà yẹn? Ẹ fẹ́ kó fara mi kọ́nù. Olórí bú ni ẹ̀wọ̀ ọmọkùnrin. Ẹbí ṣe ń ṣe. Sóò láyà tí ẹ ń lé ni ọmọkùnrin. Oníṣekúṣe onírànù. Ó rí bó ṣe rí. Òní tó sọ. Òní tó sọ àbí? Olórí ibú olóṣì dágídágírí bọ̀ lóde òponu. Abẹ́wò àgbà mi ni. Tí ó ta lónìí. Deoti sí òsì èmi ló sí ọ̀tọ̀ mi. Kí ló sí ọ̀tọ̀ ń sáré?
ó tiẹ̀ dábàá ìyá Àlàbí bá mi kìlọ̀ fọ́kọ rẹ o bá mi kìlọ̀ fún lórí ibú ni ó sì wá àyọjú wa bẹ́ẹ̀ mi níbi tí mo ti ń tọ̀. ha ń gbọ́ olórí ibú abẹ́ tó fi ilẹ̀ ńlẹ̀ ẹ̀bẹ́ ìlú gan ló ti yọjú wò tó ń lọ rèé yọjú wa bẹ́ẹ̀ ń tà. kí mo fẹ́ máa wò ní abẹ́ yàdògbé ṣé irú kúkú ni àbí ti gbẹ̀rẹ̀ bí. àlọ́ lórí ibú ni ọ́ tó bá yọjú wa bẹ́ẹ̀ mi kí ló wà ń yọjú wò kí ló ń yọjú wò. eré kígi má bàa wó pa ọ́ ni mò ń sá torí mo rí nínú kádàrá rẹ pé igi ni yóò wó pa ọ́. igi ni yóò wó pa ọ́ igi ni yóò wó pa gbogbo òdìdẹ rẹ pátá tí ẹni iṣẹ́ kò yẹ ọkàn ṣoṣo báyìí. ìwọ lórí burúkú má ṣàǹfààní ọkùnrin ó rí bó ṣe ní dàgídàgí ní ọ̀rọ̀dọ̀ ló kú jòkòtò. ẹ mọ̀ bínú dákun ẹ mọ̀ ìbáwí. ẹ yá bá wí o kẹ yá má jayín so kẹ ẹ mú so orí bó ti rí oníranù. ẹ mọ̀ bínú. alákòókò ló ṣì ìwà dára lórí ibú. àní ẹ mọ̀. bàbá Àlàbí ìyá Àlàbí ẹ gbà mí o ó ṣe ṣì mí o ẹ gbà mí o ẹ gbà mí o ìyá àdòdó dìde dìde. ìròyìn kàn kálé kàn ká oko pé Deoti sọ àsọtẹ́lẹ̀ ọjọ́ ikú àti irú ikú tó máa pa ìyá ìdògbé. eléyìí túmọ̀ sí wípé alágbára ènìyàn ni Deoti. Deoti bó lọ ti ṣe bó lọ ṣe rìn ìgbà wo gan-an ló di arínúròde olùmọ̀ràn ọjọ́ ikú. àṣírí ni wo fọkọ bá mi bo ọbẹ̀ mọ́ bẹ́ẹ̀ yìí kò sì fi hàn púpọ̀ sí. lóòrọ̀ ọjọ́ kejì èrò ti kún sílé Deoti kódà ẹnu ya Deoti òun ti ká a lára oníṣu gbé iṣu wá alágbàdo gbé tiẹ̀ oníkálukú fẹ́ mọ ọjọ́ tiwọn bóyá ó súnmọ́ bóyá ó jìn kódà ládìtì gan ń bẹ láàrin wọn. láṣayé àwa wá rí ìlú àwa náà wá rí ìlú àwa rí ìlú wọn bẹ́ẹ̀ ni o. sọ fún yín èyí tó ṣe lánàá kàn ṣe kò ń gẹ ẹnu rẹ̀ ní Deoti kò lágbára kankan. ṣé lóòótọ́ Deoti kọ̀ lọ́ntì ẹ̀ ni kò rí nǹkan kan. kò lè rí nǹkan kan wí. èmi rò pé wọ́n ní agbára ní sí o. agbára kí n là. agbára ló máa ń tì í.
Aremu! Mo tún wá! Gbogbo ayé ń sá fún ikú. Ìwọ ń wá ikú káàkiri. Ọmọ ènìyàn. Kí ni ohun tó fẹ́ lọ́wọ́ ikú gan? Ikú jọ̀ọ́ má bínú. Àṣírí lóníkálùkù fi ń jẹun nínú ìlú wa yìí. Ẹni tó máṣírí oṣó ṣíṣe. Ẹsẹ̀ bíbù. Tápá titan ní títà. Àṣírí idán. Àṣírí ayẹta. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ikú jọ̀ọ́ mo ti máṣírí rẹ̀. Jọ̀ọ́ jẹ́ máa fi ọ́ jẹun. Ó fẹ́ máa túbọ̀ jẹun. Onírò ìbànújẹ́ ò máa yẹ kó gbégbà. Kí ni ohun tẹ̀yin ará ìlú Òkúríbi ló ń wá kiri gan? Tẹ́ ẹ fẹ́ máa sanwó mọ́jọ́ kú yín. Ìlú tí ìwà burúkú bá ti jàrábà wọn, lódìlódì ni ìròrí wọn á máa já sí. Wọ́n á máa fòṣì ṣayọ̀. Orí burúkú á sì máa jorí rẹ̀ lójú wọn. Kí ni ohun tó fẹ́ gan? Ta ni ikú kàn? Àti wípé báwo ló ṣe máa kú? Bọ́ládé ní kú kàn o. Ó máa sáré kù ni. Ìwọ jẹ kú máa tágé kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa tágé kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa mẹ́mú kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa mẹ́mú kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa tágé kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa tágé kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú máa mẹ́mú kí n tó máa lọ. Bọ́ládé ni kúkọ̀. Ẹ mú o, torí yóò sáré kú ni.
tọ́ ẹkùn mọ́. Deoti di èèyàn pàtàkì láàrin ìlú. Òun náà darapọ̀ mọ́ àwọn olówó torí gbogbo ìlú ló ń gbówó wá fún un láti wá yẹ ọjọ́ ikú wọn wò. Ọ̀rọ̀ ọ̀run ni Deoti ń dáfà ṣeré fún wọn torí tí wọ́n bá bí ìdáhùn ọjọ́ 5 ni yóò fún wọn wípé ẹ ò ní kú lọ́jọ́ 5 sí ìsinyìí kí àwọn èrò tún lè padà wá lẹ́yìn ọjọ́ 5. Deoti di oníyàwó 2, inú ń bí Àtirọ́lá. Gani, ẹ̀tọ́. Wọ́n tó bá mọ̀ pé bàbá mi ló wá rí ẹgbẹ̀rún 3 náírà yín dà. Bàbá wájú. O ò lè ṣe àbí. Bàbá wájú. Mi ò gbọ́ kankan. Owó ẹ ló ti gé létí. Àbẹ̀wájú ẹ̀yin tó kọ owó yín dà ẹ máa lọ lé ẹ bá ti lówó kẹ wá. Wọ́n ti mú o tẹ wá àbí o fẹ́ yí bàbá mi ìwọ náà àti ẹ̀wélé ẹjọ́ ló wá tó ń bá yín àbọ̀. Alábí, jẹ́ kí ẹni tó kàn wọlé. Aláṣẹ ayé ẹjọ́ ṣàánú mi, báwo ni tèmi ṣe jẹ́ níwájú ikú? Lánú dáadáa. O ò ní pẹ́ kú. Ẹjọ́ ṣàánú mi, ẹ má jẹ́ kú, ẹjọ́ ẹ ṣàánú mi. Ṣùgbọ́n mo lè ràn ọ́ lọ́wọ́. Súnmọ́ mi. Ṣé o máa fẹ́ mi? Ìjọba ṣe kò sọ̀nà àbáyọ mi ni. Olóògùn ló lè ṣọkọ àbíkú. Tí o bá fẹ́ pẹ́ láyé, àfi kí o fẹ́ mi. Kò burú, mo ti ṣetán. Ẹ lọ fẹsẹ̀ fún ìyàwó yín tuntun kí ẹ mú wọlé tí ẹ bá fẹ́ kí kó pa yín lójijì. Lémi lọ́kọ mi gbé obìnrin mi wá ká mi mọ́lé. Kí ló wà lára obìnrin mi tí ò sí lára mi? Tí mo ga tí mo sígbọnlẹ̀, mò ń fúnṣe láàárọ̀, mò ń fúnṣe lọ́sàn-án, mò ń fúnṣe lálẹ́. Ọkùnrin ò máa lọ́hùn.
irú ìwà kàtìkàtì ìwà òṣì orí burúkú wo ló wù yẹn lémi mi ò ní gbà máa dán tán mi ò ní gbà. ṣé lóòótọ́ pásítọ̀ tá a fi nà yálé ni ń bẹ lórí àjàbá ìfúnyàwó ṣéwọ náà wàá ráyé ọkọ wa bí. òkété rẹ yó tán ó wá bẹ́kùnbẹ́kùn ṣé tówó bá tiẹ̀ wá dọ́wọ́ rẹ̀ ṣé ìyàwó ló yẹ kó fi tolé à ń gbọ́ ti ìyàwó méjì ìyálé àti ìyàwó èwo ni ìdòwú nínú ilé olórogún kò sí èyí tó sàn ní ìyàwó kejì náà kò sí èyí tó sàn èmi mọ̀ kàn gba kámú lórí ọ̀rọ̀ rẹ mọ̀ ni ọ̀rí olórí ibú ọmọ òrírú rẹ rí òfowó rọ́pò òfẹ́ nǹkan kan ló dé mi lójú pé kángun yóò padà kángun síbi kan. ìyáálé mi ìní gbà kan fẹ́yàwó mi lé mi ìní gbà. òsì ọ̀dà ń lé pákó. ṣé yá àbọ̀kọ wa sọ̀rọ̀ ni o mi ìní gbà yálé mi ṣé fi mí lẹ̀ sórí ìdúró ni ẹjẹ́ abábálé wa sọ̀rọ̀ mi ò gbà o ìyáálé mi. Akíndúró máa dúró dekú o, súré tètè ogun máa lé o. A mọ ibi tẹ́ ń lọ. A mọ ohun tẹ́ ń ṣe. A mọ ibi tẹ́ ti ń gúnṣu lódó tó ń dìyàn. Ohun tẹ́ fi ń jẹ́ kò sí lábẹ́ ewé. Àwa mọ ibi tó wà. Ẹ̀yin ọmọ yìí kí lẹ wá ṣe níbí tí ẹ ò bẹ̀rù mi èmi Adéoti Àgbèfúkú ẹ bẹ̀rù mi torí àwọn ìyá tó bí yín gan ọ̀jẹ̀ rí mi kọ́ dúró ẹ bẹ̀rù mi kí ẹ bá lè pẹ́ láyé. Wọ́ má dẹ́rù orí ńlá ba arúgbó bímọ rí. Ẹ̀yin ọmọ yìí ṣé ẹ máa gbára mi nílùú yìí ni kẹ bá rí mi kẹ ẹ sá kí n má bàa fi yín dáhùn òbí yín lágara. Kò sígbà táwọn gan ò ní fẹ́ra wa dáhùn òbí wa lágara torí èmèrè ni wá eléèrè ọmọ ni wá àbíkú ni wá àwa kúrò lẹ́ni tó ń fikú dẹ́rù bà nítorí ikú ò kì í ṣàjòjì sí wa ẹ̀mẹ́ta ni mo ti kú rí ẹ̀mẹ́rin ni mo ti kú rí ẹlẹ́ẹ̀kẹfà tèmi rè nílé ìyá ayédùn mo ṣì ń lórí ẹlẹ́ẹ̀keje àwa mú àsìkò tá a máa kú àmọ́ ohun tí ọ̀rẹ́ rẹ̀ ń ṣe nínú ìlú wa ni ìṣe wa. ọ̀rẹ́ mi wo. ọ̀rẹ́ rẹ̀ tó pera rẹ̀ ní ikú mo ti fi ojú rí ikú rí lẹ́ẹ̀márùn-ún ikú kọ́ lọ̀rẹ́ rẹ̀ ti ń tàn ọ́ jẹ àmọ́ tó bá lóun ní ikú béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ mi. ẹ gbà yín ẹ béèrè ìbéèrè mẹ́ta yìí lọ́wọ́ wọn èsì tó bá fún yín tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ fún yín ẹ̀yin yìí á di méjì lọ́wọ́ yín àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló ń pa ẹ̀yin yìí á pòórá mọ́ ọ lọ́wọ́. ìbéèrè alákọ̀ọ́kọ́ ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín wípé tí ọmọ ènìyàn bá kú níbo ni ọmọ ènìyàn lọ. ẹlẹ́ẹ̀kejì ẹ béèrè wípé tí ayé bá tán tí ọ̀run tìka rẹ̀ tán kí ni yóò gbẹ̀yìn ikú tí ń pànìyàn. ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín wípé ta ni àlùmọ́ǹtù. ó bọ́ tí ń fa bọ́ tẹ̀wọ́ mọ́ gbogbo bí funfun ibi èyí tó ń fọ́n náà ni. lẹ́ ẹ̀yin ọmọ. ẹ ǹlẹ́ ẹ̀gbọ́n mi o ẹ̀gbọ́n mi sí òsì tá ń lé yín lé. ẹnìkan ò kúkú lé wa àti lé bọ́ọ̀lé ni mo rò bọ́kọ̀ rẹ ti lóun sọ fún ọ ni kódà ó ní inú rẹ dùn sí. inú mi dùn sí pé kí ni. ó ń lọ ó ń lọ ó ń bọ̀ náà ìfúnná ó ń bọ̀.
Deoti, nǹkan gbénu ẹ̀ tó fẹ́ sọ. Deoti, sọ kára ẹ wúyẹ́. Mo fẹ́ béèrè ìbéèrè. Tí ọmọ ènìyàn bá kú, níbo lọmọ ènìyàn ń lọ? Ikú! Ikú lópin! Ikú lópin ọmọ ènìyàn. Tí ọmọ ènìyàn bá kú, ó tán nìyẹn. Tí ayé bá tán, tọ́run tìkà náà tán, kí ló máa gbẹ̀yìn ikú tí ń pa ọmọ ènìyàn? Ikú. Àkàndá ni kú. Ikú ò lè pakú. Kò sí ẹni tó lè máa ṣírí ikú o. Kò sí. Táwa ló ń jẹ́ àlùmúntù. Kí ló fà béèrè gan? Ta ló parí gbogbo ìbéèrè tó ń bí mi? Àní ta ló ń jẹ́ àlùmúntù? Mi ò mọ̀! Sórí ibú òtó lẹ́rù lọ tó fi mórí ibú mọ́. Mo ń bi ọ́ látàárọ̀ pé kí lẹ́gbọ́n mi wá ṣe ní àyín tọmọtọmọ ọ̀ ń wò bí ràkúnmí bẹ́ríbẹ́rí. Ọ̀fà náà go. Ọ̀fẹ́ tápà gbogbo oyún òtó ọ tún náà gà mọ́mọ́ ọ̀yá mi. Ẹ̀fún béèdì. Akíndúró máa dúró dekú o. Súré tètè ogun máa lé. Ṣé bọ́lá ọmọ ìyá méjì òkè rewé lè ní? Àmọ́ tí yín yàtọ̀. Ẹ fi ilé ọkọ yín sílẹ̀ kó wá sílé ọkọ àbúrò yín tọmọtọmọ. Mójú ò bá tì yín ojú ń ta ará àdúgbò. Òun mọ́gún tó dé bá òònù sí. Ọjọ́ wo gan-an lọkọ wá fi ọ̀nà tó ń pa àlè àyè? Ṣé ilé tí mo dé sí ọlọ́run? Ṣé oúnjẹ ni òtó àbí ti yàrá ni òtó ní sísùn? Bẹ́ẹ̀ ni, ìyàrá ni òtó. Òun dọ́rùn mú mi tọmọtọmọ. Ìwọ àtàwọn ọmọ ẹ ń dọ́rùn mú mi. Wò ó nù sí i. Sísùn ni mo ní o sùn o. Àmọ́ tó o bá sùn, wàá jáde nílé. Mi ò ní sùn. Mi ò ní sùn fún ẹ. Ohun bá fẹ́ ṣe ni ó ṣe. Mi ò ní sùn. Baálé mi, ìyàwó yìí ti ṣaláìsí o. Ọ̀rọ̀ ó ti kú o. Èèyàn méjì ló jà. Wọ́n ló ti kú o. Èèyàn méjì ló kú. Kí ló ṣe fún? Awakọ̀. Èmi ò ṣe kankan o. Ǹjẹ́ ẹ gbọ́ pé mo rí ire kú? Ohun tí èmi náà jí gbọ́ láàárọ̀ yìí nìyẹn. Ikú dúró. Mẹ́bí wọ́n ní torí ká má bàa jìyà la ṣe máa ń yá má jìyà lọ́fà. Ṣebí torí kí Moríire má bàa kú àwọn ẹbí ẹ̀ ṣe fílẹ̀ pé kó fẹ́ Deoti. Tí ì bá ṣe ìwà búburú tó wà wá lẹ́wù nínú ìlú òkúri ibi tó yìí, Moríire fi ọkọ ẹ̀ sílẹ̀ fi Deoti torí kó má bàa kú, àwọn ẹbí ẹ̀ sì gbà. Deoti ara rẹ Deoti ẹ bóde o, òkúta ẹsẹ̀ ti yọ síta o. Bàbá mi kọ̀, èmi kọ̀. Deoti. Deoti ti sọ̀fọ̀. Ìwọ kàn mí. Ogun ọ̀rẹ́ mi. Wọ́n mú. Ogun ọ̀rẹ́ mi. Wọ́n mú. Bàbá. Ó ti gbọ́ bá náà. Bàbá Ó sọ mí di èké. Níwájú ọkọ Moríire tẹ́lẹ̀. Ó tún fẹ́ mi Moríire tán. Kò tó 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 sí. Moríire kò sọ́lẹ̀. Ó kú.
Bọ́lá fún ọ̀sán rẹ̀. Deoti. Iná máa ń jọ mi Deoti. Deoti fi nǹkan ṣe mí o. Ẹ ṣe sùúrù bàbá. Ẹ ṣe sùúrù bàbá. Ẹ ṣe sùúrù bàbá. Bàbá ẹ ṣe sùúrù. Deoti. Mo sanwó ẹ̀mí mi fún ọ. Mo sanwó ẹ̀mí ọmọ mi fún ọ. Ó tún mọ̀ pé ìyàwó mi wà ní ọkọ. Ó tún tú lásán wò. Torí kọ́ bàbá kú tọmọtọmọ. Ọmọ mi ló ti kú ìhò Deoti. Ó kú rẹ̀ ni. Mo gbé wá yìí o. Ṣé bàbá ṣe wù ọ́? Deoti. Wọ́n náà ní rọ́mọ sí ọ o. Gbogbo tó kójọ láyé rẹ yóò dòfo lójú rẹ ni. Lọ́lẹ̀ Elédùà. Ọmọ ò ní gbẹ̀yìn rẹ. Ó ní kú síbi tásọ rẹ wà o. Deoti. Deoti o. Ikú. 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 Ikú ni mo bá wà lórúkọ mi. Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Mi ò ṣe kankan fún ẹ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, ìwọ ló yàwòrán rẹ̀ fúnra ẹ. Lọ́nà wo? Ó ti gbà wípé ní inú ìlú yìí, èèyàn lè ṣiṣẹ́ tó mọ́ kó fi lówó. Àfi kó ṣẹ́ṣó, kó ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, kó tẹ́ǹdì ní ọ̀nà kan tàbí ìkejì. Ìwọ ò rí Akínlábí gbẹ́nàgbẹ́nà, ó rí àwọn èjìrí aláṣọ òfì, ó rí ire nímọ̀yàn tí ń lọ sílùú Èkó lọ káṣọ wá tà nílùú Òkúribidó. Àwọn tó ń ṣiṣẹ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n ń bá tò, tí wọ́n lọ fi ń ṣàríkọ́gbọ́n. Àlùjọ̀nú lèmi o, ọmọ ìyá èṣù. Gbogbo nǹkan tí ọmọ ẹ̀dá bá jà síra ẹ̀ lọ́kàn la máa fi ń da lọ́lá. Ní gbogbo ìgbà ló ti máa ń wù ẹ́ pé o fẹ́ lówó, o fẹ́ lọ́lá, o fẹ́ ní ìyàwó rẹpẹtẹ bíi ti Lárìtì, o fẹ́ kí gbogbo aráàlú máa wárí fún ẹ bí òòṣà. Èyí ló mú mi dá ẹ lọ́lá gẹ́gẹ́ bí àwòrán ọkọ ẹ o. Èmi ikú ni mo bẹ̀rẹ̀. Mo máa ń tẹ́tí sí àṣẹ òrìṣà òkè fún ikú ni. Tí òòṣà òkè bá ní kí ikú lọ pa èèyàn, mo máa ń wúgbọ́ ni. Tí ó bá ní kí ikú lọ pa Táyé, kó dá Kẹ́hìndé sí, mo ti wúgbọ́.
nígbà tó wá ń gbọ́ kí ló dé tó wá gbọ́n pé mo rere máa kú tó wá lọ ń jẹ́ kí n fèrú gbàbùkún lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. ẹni tí a fi rán ó yàtọ̀ sẹ́ni tó gbọ́ o ẹni tí a fi rán ló mọ̀ pàtó iṣẹ́ tí wọ́n fi rán ẹni tó gbọ́ tó ń tẹ́tí gbọ́rọ̀ lọ́nà jíjìn ọ̀rọ̀ òkè ni bí ó lé méjì yóò di mẹ́ta èmi kọ́ la fi ṣe kúrò. táwa ni a fi rán. ALUMUTU. Ọmọ mi dà, ọmọ mi dà o, ọmọ mi dà. Mi ò tí ì lo ọjọ́ mẹ́ta nílé ọkọ tuntun, ó ti dológun pé à ń sá káàkiri. Ṣé ipò àìlọ́kọ mi ò wá sàn jogun àpàpàǹdodo tí mo kóra mi sí tó dológun pé à ń sá káàkiri? Múráyọ̀, mo kọ́ lọ́mọ ìyá mi lónìí, tú ẹ̀. Ẹ káre, èmi náà mo kí yín lẹ́yìn, mo wà lẹ́yìn yín bíi ike. Àwọn rádaràdà ẹlẹ́sẹ̀ òsì méjì ìgbà tẹ́ wọnú ìlú. Ìyálé mi, ìyálé mi, ọmọ mi nílẹ̀, ìyálé mi, ọmọ mi náà. Ikú gangan kì í bá ní ṣọ̀rẹ́ o. Ikú kì í bá ní rojọ́. Tó bá ti yá, ó ti yá náà ni. Ọjọ́ kú ò ṣeé yẹ̀ o. Ọjọ́ kú ò ṣeé dọ́gbọ́n sí. Kò sí ẹni tó lè fojú rí ikú o. Àfi ẹni tí àsìkò rẹ̀ bá tó. Tí ikú bá wá dé, tó fi ojú hàn sí ẹni tó fẹ́ mú lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irú ẹni náà lè ya ẹnu mọ́ láti ṣe àpèjúwe ikú o. Kí wá ní èrè tí yín pẹ̀lú gbogbo ìrìn àjò ẹ̀tàn tẹ́ gbé mi rìn? Mo ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀. Ọmọ ìyá èṣù lèmi. Ẹlẹ́tàn ni mí. Mo máa ń ṣe ọmọ ẹ̀dá ènìyàn lọ́nà ni. Eré tèmi ni pé mo gbé ẹ̀gún ẹṣin áyán. Ṣùgbọ́n báyìí, àsìkò òdodo ti dojúkọ ẹ. Lóòótọ́ ọjọ́ ọkọ ẹ ò tí ì pé, ṣùgbọ́n ó ti súnmọ́. Ó dàbọ̀. Dúró máa dúró dèkú o, súré tètè ogun máa lé o, ikú ò má bá kí n rojọ́ o. ALUMUTU ẹ̀kún mọ́, òye òye, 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 ALUMUTU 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 ẹ̀kún mọ́, òye. Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ kan ní ìyá fìfìlà pínrín mọ́. Deoti tí ìlú ń kẹ́ tí wọ́n ń gẹ̀ wá di ẹni àdáwọ́jọ lù. Wọ́n lù ú ní àlùkì ní èyí tó di àárẹ̀ sí lára.
orí àìsàn ni Deoti wà tí Nùsì fi kó jáde nílé rẹ̀ lọ́sàn-án kan. Ó lọ, ó lọ, ó ń bọ̀, ó ń bọ̀. Ikú rèé, oore, ó ń lọ. Orí àìsàn yìí náà ni Deoti wà tí Mọ́ráyọ̀ fi sá kúrò nílùú tọmọtọmọ lóru kan. Ó dé, kí ló dé? Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń lọ, ó ń lọ. Ó ń bọ̀, ó ń bọ̀. Akíndúró máa dúró dèkú o, súré tètè ogun máa lé o. Orí àìsàn yìí náà ni Deoti ṣì wà tí ó fi bẹ̀rẹ̀ sí ní lá àwọn àlá ìkẹyìn. Ta ni ẹ̀yin? ALUMUTU. Kékeré ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni kéré ọmọ. Tí ọmọ ènìyàn bá kú, níbo ni ọmọ ènìyàn ń lọ? Ọ̀pọ̀ ìdájà wọ́n nígbàgbọ́ pé ikú náà pé láì mọ̀ pé ikú ni ìbẹ̀rẹ̀. Nítorí bẹ́ẹ̀ mi ọmọ èèyàn bá bọ́ lóde ayé ó níbi tẹ́mi rẹ̀ lọ parisáàkù parisáàkù lẹ́mí ọmọ èèyàn lọ ibẹ̀ ní ibùdó ẹ̀. Tí ayé bá tán, tí ọ̀run ti ka náà tán, kí ló máa gbẹ̀yìn ikú tí ń ṣe ikú pa ọmọ ènìyàn? Ikú náà ni ó pa kú. Bí ikú bá pọ̀ kẹ̀ tó bá palẹ̀ tó. Bí ikú bá pa gbogbo tí ń bẹ lórí ilẹ̀ pátápátá, ikú náà ni ó pa kú. Elédùà nìkan ni ó kù. Ta ni ALUMUTU? ALUMUTU ní bẹ níwájú rẹ̀. Èmi ni ikú tí ń pa kú. Èmi ni ikú tí ń gbẹ̀mí èèyàn. Mo lè pọ́ bá láàárọ̀ kí n sì kú lórí lálẹ́. Ìyẹn lè bímọ kan sùn kí n sì kó wọn àtàwọn ẹbí ẹ̀rùn. Bẹ́lẹ́dùà àbájá wọn ní sẹ́ òkè dandan kí n jẹ. Ṣàfájú ọ̀rẹ́ mi lọ́kọ́lẹ̀ èmi ni wọ́n pa ọ́. Ẹ̀yin di méjì. A jẹ́ wípé òótọ́ lẹ̀ ń sọ. Tó bá rí bẹ́ẹ̀, ṣèbí wọ́n sọ pé ikú gangan kì í bá ènìyàn rojọ́. Bẹ́ẹ̀ni, ikú kì í rojọ́, bẹ́ẹ̀ l'ALUMUTU ìbáyàn rojọ́. Bó o bá ti rí, ó ti yá mi. Ṣó ti wá yá fún mi nìyẹn ni? Kò yá.
ọ̀run ti súnmọ́. ìgbà tí kò tí ì yá kí ló dé tí mo fi wá ń rí ikú àti pé kí ni ìdí tí ikú fi ń bá mi rojọ́. Nítorí àlá lòun lá. Orúkọ mi ni Olú Àlá. Ọmọ ìyá ìrànwọ́ ni mo ń ṣe. Òjíṣẹ́ ni mí. Nígbà míì, èmi a máa mú ìran nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn wá lójú àlá. Nígbà míì, èmi a tún máa mú ìran nǹkan tí ò tíì ṣẹlẹ̀ wá. Nígbà míì ẹ̀wẹ̀, èmi a tún máa mú ìran nǹkan tí ò ní ṣẹlẹ̀ rárá wá lójú àlá. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà a fi ń jíṣẹ́ fẹ́ni tó ń lálàá. Kí tún ní báyìí? Àtìlọ́lá, ìyàwó mi ọ̀hún, mo ti ṣetán láti jẹ́ ọkọ rere. Ìjọba mi sọ fún Akílábí pé mo ti ṣetán láti kọ́ iṣẹ́ ọnà gbígbẹ́ kémi náà lè níṣẹ́ lápá. Deoti, níwọ̀ tó jẹ́ wípé o ò fi kékeré rẹ kọ́ṣẹ́, o wá fẹ́ fi arúgbó ara kọ́ṣẹ́. Ìwọ tó jẹ́ wípé oko lásán ò lè dá. Sọ mọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni mo ń rò pé kí nìdí gan-an tí mo fi fi ọ. Kò jọ oògùn, kò jọ pé ọ̀nà mi lóòka tí mo fi fi ọ. Àmọ́ kò burú, ìbọn sọ f'Akílábí pé o fẹ́ kọ́ṣẹ́. Lẹ́yìn bíi oṣù méjì tí Deoti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú Akínlábí ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́sàn-án ọjọ́ kan. Deoti, kí ló ń wò? Ṣé ìwọ mọ ọmọbìnrin tó wà lọ́ọ̀kan yẹn nínú ìlú wa yìí? Ọmọbìnrin wo? Kò sí ọmọbìnrin kankan láròjú tó wà yìí. Deoti! Èèyàn méjì òfin lálàá kan náà nígbà kan náà. Àti àwọn méjì tí a bá fẹ́ jíṣẹ́ kan náà nígbà kan náà. Ní òbí jẹ́jẹ́ fún àkàrà. Ìdí èyí tí àkàrà lè fi ojú. Ṣebí bí mo bá sùn, tí mo bá lálàá, ló yẹ kí n máa rí yín. Mi ò sùn. Kódà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò kí ń sùn torí àlákàlà tí ẹ máa ń gbé wá. Ìdí rèé tí mo fi wá kí ọ ń bí lémi. Wọ́n gbàgbé pé mo ní Olú Àlá, ẹbí ìrànràn ni mí. Ìrànràn ló bí arán. Béèyàn ò bá sùn kó rí mi lójú oorun. Á nàró ṣarán lójú ayé títí á fi rí mi. Deoti, o ti ń ṣarán báyìí o. Mo dé sí Ọlọ́run. Kí lẹ fẹ́? Mo wá jíṣẹ́ fún ọ ni. Pé ká ní o lo ìgbésí ayé rẹ dáadáa ni. Ìwọ àti Akínlábí lẹ bá mú ìdàgbàsókè bá ìlú yìí. Àmọ́ ọ̀lẹ àfàjò ò jẹ́. Ṣebí mo dẹ̀ ti yí padà.
Nǹkan ti bàjẹ́. Nǹkan ti bàjẹ́ tán. Àsìkò ti súnmọ́. Ọjọ́ yìí ti wọnú. Ẹ̀yin ọmọ burúkú ìtú ni. Ṣé mo pẹ́ yìí ní bẹ̀rẹ̀ ṣòro mi? Ẹ̀yin ni ọ́! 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 Ẹ̀yin ni bẹ̀rẹ̀ ṣòro mi! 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 Kí ló ṣẹlẹ̀? Ṣé bí òwò àtàkìlábí ni ẹjọ́ ń ṣiṣẹ́? Ló lọ́ọ̀kan déédéé bẹ̀rẹ̀ sí ní sarán. Òun lójú ó gbé ọ wálé. Látìgbà tó o sì ti délé ọ̀nà ará ọ̀nà lọ ń ṣe. Bí ìkan ní olú àlá, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́? Tàbí kọ́ ní ẹ̀yin ọmọ ìgbére yìí, kí lẹ̀ ń wá ká? Lóyún ọ̀run ló ń ṣe. Mọ́nísẹ́tọ̀! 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 Odunlade aláìní láàká yìí. Ikú ni ọ̀ sáré. Alùpùpù! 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 Jọ gbẹ́mi! Gbẹ́mi kúrò ní ìlú yìí! Jọ! Gbẹ́mi kúrò ní ìlú yìí! Jọba gbẹ́! Ọlọ́! Yé! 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 Ọlọ́! Yé! Sábà lọ! Máa lọ! Máa lọ! Yé! Yé! Wọ́n wá ti ya. Tẹ́mi àlùmùtù bá fẹ́ wá wọ̀ kò síbi tó fẹ́ sá lọ. Wọ́n bá wọ́n gbé ọ. Anike máa gbé mi lọ. Ẹ máa gbé mi lọ, ẹ máa gbé mi lọ sínú Èkó. Ẹ máa gbé mi lọ sẹ́kọ̀ọ́. Ẹ máa gbé mi lọ sẹ́kọ̀ọ́. Èkó ni ẹ máa gbé mi lọ. Àkídúró máa dúró dèkú o. Súré tètè ogun máa lé o. Ikú máa bá kí rojọ́ o. Àlùmùtù ẹ̀kún mọ́. Deoti sáré lọ́sàn-án, ó sáré lóru, ó sá jìnnà sí abúlé Òkúrìbídó, ó dé Ìjẹ̀bú, ó dé Ọ̀yọ́. Lẹ́ni tó jẹ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ń wá ikú, ó wá dẹni tó ń rí kú sá. Lẹ́yìn oṣù mẹ́ta, ó dé ìlú kan tá à ń pè ní Ìlúján, níbi tí àwọn èèyàn ti rò pé wèrè ni. Mo bọ́ rí, orí mi mo dúpẹ́. Díẹ̀ lókun kan báyé mi jẹ́ ní ìlú Òkúrìbídó. Ọ̀bọ̀ lọ́wọ́ wọn. Wá! Tàǹbọ́lọ́ tí mo wá parí. Tàǹbọ́lọ́ tọ́jọ́ ọkú rẹ̀ pẹ́ nílùú jẹ ń bí òní. Ẹlẹ́dùà sì ti sọ fún mi pé nìkan gan ló gbọ́dọ̀ kú. Mo wá ń jọ ẹ̀sẹ̀lẹ́dùà lóró mo ní nílùú jẹ ń bí sílùú òkú lọ́bi dọ́lọ́hùn. Wọ́n fẹ́ lọ́sẹ̀ díẹ̀ fún mi. Ó wá rí ọjọ́ ọkú Tàǹbọ́lọ́ àtọjọ́ ọkú rẹ̀ ọjọ́ kan lọ́jọ́ ọkọ. Bá a ti wáyé páàrì láàrì. Mo wá gbọ̀nù afẹ́fẹ́ pẹ̀lẹ́rẹ́ burúkú pé tí n bá pa Tàǹbọ́lọ́ ìtàn kí n sàpá ọ ní gbogbo bí o bá wà. Àṣàjọ Tàǹbọ́lọ́ lọ́jọ́ kò sí. Orí mẹ́lẹ́dùn àṣekẹ́ni ẹ̀jẹ̀ Tàǹbọ́lọ́ lọ́jọ́ kò sí. Ọjọ́ kan ní ikú yín. Mo wí fún ọ àlùmùtù ní mi. Ọjọ́ tí kù rẹ bá pẹ́ ọ ò lè yẹ. Bàbá rẹ ò yẹ. Bàbá rẹ ò yẹ. Ọlọ́dọ̀ tí wọ́n fi wá yẹ fún. Ọjọ́ òní bí sáré fọ́ọ̀rùn. Òní bí sáfúkú. Wọ́n náà ní rọ́bẹ̀ tí ó. Àkídúró máa dúró dèkú o. Ó ní kú síbi tásọ̀ rẹ wá o. Tètè ogun máa lé o. Ikú ò máa bá kí n rojọ́ o. Àlùmùtù ẹ̀kún mọ́. Àjàlá. Àlùmùtù ẹ̀kún mọ́. Wá wo Àlùmùtù ẹ̀kún
kumo alumutu wèrè yí padà kú kò jẹ́ sẹ́ni tó mọlé mọ́nu ẹ̀ o ó mà ṣe o. Alamoto ekumo Hey, oh